this happens to actually be, um, the clash between the two city that lives not far from each other, and one actually has a king, and the other one also has a king. But for the fact that one king is actually powerful than the second one, he decided to actually show his power to the second one. So and both of them actually have fourth runner of strong people that could actually fight for them whenever they are actually having issues. So they actually rely on such a power to actually try as much to showcase their kingship to anybody that they want to showcase their kingship for, and they tell that person, anybody that step on their toes, they tell their powerful men to actually take that person off and all that. So these other kings that happens to be living nearby decide to actually stop um people from actually bringing in the goods and everything that he actually commanded them to. And the other king became so vexed concerning such a thing and requested that they should actually bring him to his palace. And when he got to the palace, he was at his palace with the king actually brought the king that was actually being summoned, brought his powerful guy to actually stand beside him, and that one actually witnessed his king being actually taken away. And the king actually told him that he is not God, that God is one above. Further on, they decide to actually acquire a couple of ammunition that happens to actually be useful for them from the white men that actually decide to stay around, and that actually such a thing. And you know they started acquiring more ammunition to themselves. After that, he decides that the these powerful guys are actually going to the other city to actually go and collect a couple of returns from whatever they actually harvested from whatever they actually their agricultural goods and everything. And while he was actually doing that, he got to notice a young girl that happens to actually be beautiful and innocent. I told the mom that she, the mother of the child, that the young girl should actually go with him down to wherever he's going to and all that. Eventually decided to actually free the girl, and actually went back, and she actually told one of the youths that was in her village that so thing actually happened to her, and boom, he actually hold on to that why will someone from his place be treated such a way. He later on became powerful, but before then something actually happened. He actually has a friend that happens to actually be cultivated with him, and they are good friend. But on this fateful day, they were actually talking about for the fact that they are old, and he has someone that he actually loves, that he wants to actually marry such a girl. And the guy actually told him that he doesn't have money yet, that is he ready to actually settle down with such a lady. And he said that that's not what marriage is all about, and all that he's going to go with the lady, and he decided to actually marry the lady. But for the fact that this other powerful guy from this other city seemed concerned that such a lady got married to such a guy, he decided to actually wage war on him, and it become an issue, and he decided to actually take the guy off. That was how we lost that guy. And so this other guy decided, he got to know that his main friend has actually passed on to the same city and the same village. He became concerned, and he decided to actually become powerful, and he empowered himself, and became powerful. Now it's now time for him to now take revenge on everybody that wage war on his city. That was how he started, and he told all of them that please don't fail me, because right now he told them that it's going to actually be he said it's going to actually be the fourth runner that is actually ahead of them, that is going to actually be their leader. And where it's going to direct them to is the fact that they are not
going for anything peaceful than war, and they should not betray him. And they said no, no problem, they're not going to betray him. They assured him they're not going to betray him, and it became you know an agreement between them. So along the line, he decides to wage war on them, and it was actually a mighty battle between the both cities. Both of them actually lost their men to such a fight, and boom, the most powerful person that this other king relied on was actually being taken away from that this thing, and it was like a revenge from the young child that sees how his people were being treated by these other people that happens to actually be taking their goods, their ladies, and everything that's actually nice from their cities, and they're not just giving them peace of mind and letting them live a better life. And that's where, if we take things back, that's the way things have actually been before. And if a city actually overpowers a city, that city actually makes sure their kings their king and their king's men is actually subdued to them, and takes um, law and order from them, and they don't do things aside them commanding them to actually do things. And before they actually become independent, it's always taking longer time, or a younger child coming in to actually say that I don't like the way my father or my forefathers are actually being treated, and I just want um, them to be freed. And it takes a lot of battle to actually for that to actually happen, because so far they were not being binded by the corporate law and all that. So actually you can actually be freed under the corporate law and all that, unless the leaders actually decide to actually let you go. So that's the things that actually been happened previously, and that's just a reflection, and that was what this one was all about. And I love the fact that everybody that was actually involved in it actually played their role so well. Then anti-active is actually real, and every one of them happens to actually be the faces we're used to, but they've actually gone POC down to the extent where they could actually do something where you know the location seem real, and the attires and everything that was actually being used just seem relatable. And but with further explanation, I think people can actually understand it better. But I believe that every powerful person sometimes get challenged, and this guy is going to be challenged by a couple of people. And I just want to see what is going to be the end of the king, because he can't actually just be commanding the his boys to actually take off people off like that, even his fellow kings and all that, without um, without pardon, or um, try as much to see things differently, and handle things differently. But it took a lot of laws to his hand, because he was the king, and he has power, powerful men. And now the powerful men are currently not by his side again. I don't know who is going to rely on, and what will be the end of it. But let's see how it goes. And this guy also that seems to actually um, try as much to save his people, or try as much to fight for his people. Would then make him the next king, or all his effort is just gonna be uh, waste like that? Because sometimes you can actually fight for people, and they don't still want you for to lead them for anything aside for you just being their fighting for them and all that. So that kind of thing. So this is possibly controlled by probably the security agency.
at home. She actually disappeared from so the reasons I want you know how long it has been. She said the fracture that I was just given. And that's been difficult. The other time, even though they told me that they don't have interest in my company, what it is. Let's see at least what those are capable than us. But I realized that prayer has been answered. God is working. Don't try it. My prayer, thank God. Thanks to God. My happiness and baby. If I don't pray and fast for you, please tell me who the question I respond. Actually, the husband actually got contract and he actually came home to rejoice with the wife. So, láti ṣe àjọyọ̀ gidi kan for us to drink. That's already inside it one now. We know each other when I arrived. They greet me. When you leave those drinks, let's go out to meet some new things that I'm going to be want to come back home tonight. So I said he's going out to the church. I won't be coming back home tonight. Anyway, I'm happy. If someone drives away from Bola, no one races beside me. And also the Faro won't encounter any bump. Because it's clear Lagos. This thing you're looking at is clear. God bless us with annual leave. Thank you. I want to lose you, Remy. Lagos top child action. Just as you know, I'm the real deal. I am the magic. That scares magic. There's the sea magic. And if you hear the sound of that, that's a dog. If you hear me and that cat, that means I can't hear anything in my scope. Enter into them, play all the way. Enjoy how you back.
police officer is actually pressurizing his staff to actually go ahead and actually call. àwọn náà wọn wá bá gbogbo àwọn dìtájẹ́tì kankan ibi náà ti ń kó lọ sọ́hùn àwọn òní fáktì tó ń ṣe gbogbo ibi ní ó mọ̀ eré àwọn ọkàn àyè tó ń ṣe ibi náà máa kó lọ sọ́hùn. Your son is not enough now. You are going there. When you see that, That is what you're writing. Ọbásanjọ́ òun ló dá ọgbọ́n yìí sílẹ̀ tó bá ti wọlé gbogbo àwọn ọ́fíìsà tó wà lókè ìtáyà wọn àwọn ní júnior wọn tó bá gbé sókè àwọn tiẹ̀ lérò nípa àti inú wọn àti kọ́kọ́ dùn pé àwọn tiẹ̀ dépò ọ̀gá ṣé ìyẹn náà máa ro overthrow àbí kọ́ka máa ṣe tiẹ̀ káwọn náà máa ṣe tiẹ̀ Ọbásanjọ́ ló kọ́kọ́ dálẹ̀. Buhari fún ẹ̀gbọ́n ṣe bẹ́ẹ̀ gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ìgbà tí Jonathan ló rí táyà nìkan wọn lọ́sẹ̀ tó gbọ́ àwọn tí olúgbó náà rí táyà gbogbo àwọn gbọ́dọ̀ tó làbẹ́ nǹkan tó di amíṣẹ́ ọ̀sán àbúrò tó bá tó ní gbọ́dọ̀ wà ó rí táyà gbogbo wọn. ṣe bí nìjẹ́ yìí olórí àwọn ẹlẹ́ṣọ̀ ẹ̀ chief of staff wọn tó ń ṣọ òun ló gba ìjọba lọ́wọ́ ẹ̀ òun ló dá ló wá dúró ẹ̀. wọ́n mi tó ọ̀gá àwọn brigadier ọ̀gá torí ṣọ president òun ló wá dúró ẹ̀. òun ló di president nínú ìjọ. kí ni ẹ ti dùn tó bá ti wà successful by bọ́ọ̀sì ni bọ́ọ̀sì ni. But people like you now. ṣé ti lè dé. ìnira náà wà láì lọ pé Nàìjíríà ló fún wọn náà Nàìjíríà ti gé náà gbogbo ìlú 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 wa àtìlẹ̀ bá mọ́ báyìí kan ní ìmọ̀ orúkọ àwọn tó bá dalẹ̀ ètò bá lórí wa agbára jẹ́ ìrìn àtàn jẹ́ ètò ìwà alágbára jẹ́ pẹtrol dẹ̀ ti wọ́n bí ilẹ̀ bí ẹni lọ́wọ́ torí pé àti bí náà ti gbé pẹtrol lọ síbi àwọn àdẹ̀ ti fowó epo so wọn bá tó ń smọ́gù gbanúgbó lọ́dọ̀ wọn lọ́wọ́ òun náà nílò àwọn ọmọ òun náà nílò bóyá wọ́n nílò wọn ní Nàìjíríà náà nílò. Sójà ló máa lò fún wọn kò sí tó kàn Tinubu ok àtúwà tó kò ní commander in chief tó bá ní kàn fún wọn lẹ̀ wọ́n á fún wọn lẹ̀ bọ̀ tó bá ní kàn lọ pa wọn máa pa wọn. wọ́n ti sọ pé fún wọn lè rí ṣá. wọ́n ti nìkan fún wọn lẹ̀. tó bá káwọn kan fún wọn lè rí ṣáájú first time. ẹgbẹ́ bá kan ní gbogbo àtọwà ní sùkúl tó wà ní fẹ́màtì yẹn wà á ti ká ti dé tàbí tọ́pẹ́ ọ̀rọ̀ ti géètì sùkúl ṣe tó bá nínú máa mọ̀ ọmọ ẹ̀ àbí ọ̀rọ̀ ṣe máa ń ṣe wọ́n ti gbàjọba wọ́n ti overthrow ẹ̀sìn kọ́fẹ́ ló Nàìjíríà lórí tẹlifíṣọ̀n lórí kápátá ọmọ ọmọ ẹ̀ ní sùkúl. mi rí ìyàwó àwọn olùsìn máa sá lọ lé ìlú àdétì mi àbúrò àti masako ìṣàpò lógún. ìyẹn lọmọ wọn ni ẹ ṣe ń fìbò òun pàtàkì. wọ́n tún ti special oúnjẹ lẹ́ńtìs lọ́jọ́ àṣẹ lẹ́ńtìs lọ́wọ́. òun ló ṣe ń fìbò òun wà special ju àwọn ọmọ yòókù lọ. olùdí tó ń pè ní wọn máa ń lo oúnjẹ mo rán wọ̀ pé n sanra mi ní ẹran létí ní kàkà. yàrá ìmáà ló ń gádà jọ máa lọ fi ká ọsàn fún máa ta. ìmáyọ̀wá náà ṣe rán wọn gbà tó dé látọ̀rọ̀. kò dákọ́ wọn má jẹun àsùn kẹ́kọ́ wọn máa gbò. ìyá ìyá mi wọ́n máa ń gbò. wọ́n ní ọkọ̀ tó ṣe pé wọ́n á pọ̀ wọn lọ́la ní kìtì wọn tó tóbi.
just ìbẹ̀rù lórí síra I feel fífà happy. tó ọjọ́ náà ra aṣọ ní bí i 5 naira ṣẹlẹ̀ tó She ẹlẹ́sìn apple. sí àwọn aṣọ tó rà kò ní wọ́n fọ́ aṣọ wọ́n fọ́ aṣọ yẹn títí aṣọ ìjà òṣèlú tó wọ́n ṣe olúlógún àgbo aṣọ bẹ́ẹ̀ ni bàtà aṣọ náà lọ́dọ̀ máa ń lò lọ́dún náà wọ́n ṣe títà ìyàwó àdéhùn ọ̀la akéde akéde léyìí ó dé láti òṣùwò lọ́rọ̀ fún yìí wọ́n ti fọnù mapin àti pepsodent ìfẹ́lá pepsodent ọ̀ mapin àwọn ará wọ́n ti lò tó bá ti ra ṣé wọ́n bí kùmà bẹ́ẹ̀ àti gbogbo ọ̀ṣẹ́ àti ara tẹ̀ sí wọ́n á lè ti tẹ̀ sí ká dé kí ni àwọn ti sọ ọdún padà wá tì wọ́n ní ọkọ̀ kọ́kọ́ òdu ẹ̀ òtórí wọ́n bí ìyá mi dé bàbá mi ìlọ ṣe ní ọdún kìí ṣe ìpèsè wà ipò àlọ́pọ̀ ọmọ ìgbà yìí kan sí lọ ẹgbẹ̀ lọ́pọ̀ ẹ̀ ni ó ní bẹ̀rẹ̀ mo gbé ní ibi tí ó dẹ́kọ̀ èjì ẹ̀ ó ní pé èjì ẹ̀ ọmọ nílùú láti tọ́jú èyí nífẹ̀ẹ́ ìgbìmọ̀ tó ọkọ̀ sọ̀rọ̀ ó ní bí wọ́n sọ pé bàbá ìjà ìyá ọkọ̀ ètà lọ́sẹ̀ ni ó fẹ́ wò pé àpapọ̀ ni mo gbé ó ti wò pé kí ni ìgbé lọ́dọ̀ ìyá mi ó yẹ kí àwọn ọmọ tọ́jú ọmọ ó yẹ kí wọ́n máa fi wíkẹ́ndẹ́sì tó fi gba ọmọ tó fi ọmọ yẹn ọmọ tó mọ̀ pé o. ọkọ màmí yẹn ó ti kú báyìí Babábíọ́lá àìmọ̀lòdà stove ilé ọba náà ti di ṣẹ́rí tó bá jìyà lọ ọkọ̀ tó máa lọ fọ́pọ̀ mi gbádùn ló lọ bọ́ sí o tó bá gbádùn ní ọ̀tọ̀ máa lọ fọ́pọ̀ mi tí ìṣe kókó ọkùnrin tó gbádùn lẹ̀ kí èkó wọn lè dẹ̀rẹ̀ síta ò tẹ́pọ̀ ló fẹ́ ara kẹrù ẹ̀tọ́ máa fẹ́ wá jẹ sushi and pasta bíyà máàlòdà stove ilé Babábíọ́lá gas ló dé bá máàmì dáná ògì Sọ́kọ́ àlọ́ra pé ọ̀sán. máàmì dá Àwọn tó lè sá. bàbá mi máa ń rajì ni tó má ti gbowó oṣù wọn á rajì ìdí tó máa fi dáná máàmì ò dáná stóòfù kan wọ́n má sọ pé kí ni wọ́n dé bẹ̀rẹ̀ ọkọ̀ bẹ̀rẹ̀ sí ní sẹ́ẹ̀ láyé àná kí wọ́n fẹ́ jẹ àlọ́ nípa má ti ṣe agídí náà fi lọ sí kíkọ́ ọdún báyìí nípa bá ti ṣe o ẹ̀rọ pé yà ń jẹ wọn bí tó wà ọlọ́run dẹ̀ lè pé bàbá mi fìyà jẹ wọn ọgbà tó tẹ́ pé ebi rè dábò má lè lọ tó gbà yìí wọ́n máa fi kú nínú ọkọ̀ tó lè yà wà o wọ́n yẹ jẹ́ kó gbé mi lẹ́ẹ̀kejì nínú ọkọ̀ tó bá yà wà torí pé pẹ̀lú tó padà rí bàbá mi gẹ̀ẹ́tì wọ́n mọ̀ ìyàwó tó dákú lójú mi kó sọ fún yín náà wọ́n ti fún ní déètì tó máa pè dáa wọ́n fún ní mọ̀ sọ fún ní déètì àpéjọ ọjọ́ yẹn tí ò kẹrù ẹ̀ wọ́n nà ó dákú ó tẹ̀dọ̀ Wọ́n ní lọ ká kó gbàgbẹ́. Ìgbà yẹn náà máa mọ̀. ṣé bàbá dẹ̀ máa ń nà obìnrin láti máa fi lẹ́sẹ̀ lórí ẹ̀kọ́ bá gbẹ̀ṣẹ̀ fún mi nù Ìjọba wa. máàmì tó bá gbẹ̀ṣẹ̀ fún ọ ní táwọn òjẹ àwọn obìnrin tó jẹ́ nù wọ́n ní ojú àwọn máa dúdú wá ní àwọn onírìn kọ̀ọ̀kan mọ́ bàbá mi ń kẹ́yìn ẹ̀kọ́ tó fẹ́ yàwó yìí sì yẹn lọ òkè tí wọ́n ní òótọ́ ní kọ́fì náà ò kò lè jẹ̀ mélòó láyé náà yẹn bẹ̀rẹ̀ sí nínú ní dídá kùkù. Gbogbo ìyàtọ̀ jẹ lọ́dọ̀ àbá mi gbà ọlọ́run lọ sọ fún ọ lọ́dọ̀ àbá bẹ́ẹ̀ lánàá ọlọ́run lọ sọ fún ọ bẹ́ẹ̀ ni ọ̀gbọ̀n máa yìí wá lọ́wọ́ lọ ní long life. Tó wá ní. Máa yìí ní long life. Aṣọ pẹ́ṣọ̀ ọ̀pọ̀ pẹ́ṣọ̀ ní ìpínlẹ̀ tó fún. Ṣé diabetes ṣọ́ àwọn ìgbò? Wọ́n ń darí sísè. Òbí náà. Ètò ìwà ṣe gbẹ̀yìn ni pé wọ́n á lù wọ́n jìbìtì. Wọ́n á lù wọ́n jìbìtì. Wọ́n kọ́ kú pẹ̀lú ọdún ṣẹlẹ̀. Ní nọ́tà àwọn plumbing materials ni. Ó dé ọlọ́run bless ọ̀lẹ́.
bá di Sunday á lọ ṣọ́ọ̀ṣì, tó bá lọ ṣọ́ọ̀ṣì ló bá dé tójú tí ilé bá ti sùn á ti bọ́ sẹ́nu ọ̀nà ń ta ọmọ awakọ̀ wọn àyàn lọ ọmọ awakọ̀ wọn àyàn lọ ayé ò ní lára. Yàrá kan iná wà, yàrá yẹn mo sọ fún pé àwọn yàrá àtijọ́ yẹn ni wọ́dọ̀pù méjì ńlá ńlá wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni onírin wà bẹ́ẹ̀ àwọn iṣẹ́ àwa bẹ́ẹ̀ the same room ẹ̀yin wọ́dọ̀pù ẹni kíṣì máa dùn. Yàrá yẹn lè tó pálọ̀ wá ẹ̀. Àwọn yàrá àtijọ́. Tó bá tún dalẹ̀ àwa tún máa tẹ́ níta tá a tún wọ́n lọ lùdé gan-an àyè wà pẹ̀lú àwọn tó wà ń bẹ́ tẹ́lẹ̀ o. Ẹ̀yin wọ́dọ̀pù ìkọlára wọ́dọ̀pù ńlá ńlá méjì ló wà ń bẹ̀ tó ìkọlára wọ́dọ̀pù méjèèjì yẹn ìkọlá rẹ̀ ni. Ògbé lọ́rẹ̀ gún yàrá. Wọ́n gba àwọn ògbé lọ́rẹ̀ gún náà lọ́rẹ̀ gún ni wọ́n ti wá kú. Àwọn ọ̀sẹ̀ sí ọ̀rẹ́ gún yẹn. Àwọn ọ̀sẹ̀ wọ́n gbé wọn lọ sí wọ́n ń tún ta. Wọ́n gbé wọn lọ sí Wọ́n gbé ìlú. òbí lẹ́yìn. Ọ̀pọ̀ nílé sí mo bì. Pákó nílé sí mo bì ní ilé ẹ̀ náà bá lọ sí màmá ní sí. Onílé sí mo bì ní. Pákó ní ilé personal house tiẹ̀ tó lè ṣe family house o. Ẹ mọ ìdí mo sọ bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ pé àwọn Bíọ́lá ìgbọ̀n wọn ò ṣe mú obìnrin ọ̀pọ̀ ọ̀nà kékeré wọn padà lọ́dọ̀ wọn. Ó tiẹ̀ nílé síbẹ̀ wọn ò ní pé máa nílò torí bàtí màmí máa gbogbo ẹ ti dàrú. Àwọn ọmọ fámìlì gan wọ́n mọ̀ pé kí ló ń pa àwọn ọmọ lọ́dá ọmọ tó kú lọ́jọ́ pélé fún wọn. Bóyá kò tí ì yé mi. Máa tó ní tó tà rẹ̀ bóyá ó sọ pé àkókò ìyọ̀pọ̀pọ̀ nílé ìtumọ̀ ni pé ìyàwó tó tẹ́wọ́ gbà tó ṣe gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ti dàrú náà. Tí máa yẹn bá nílé kò sí bó ṣe lè dàrú tó tí máa yẹn. Wọ́n lè gbé màmí lọ torí pé ìgbà tí màmí kú òkú yẹn kò sẹ́bí ọkọ kankan níbẹ̀. Àwọn ẹbí máa yẹn sọ fún wọn ọmọ mọ́mì yìí. Ẹ̀yin máa bèrè yẹn lọ́wọ́ mi torí ẹ̀yin ṣàlejò sí ẹ̀yin fúnra yín mọ̀ pé wọ́n ti dọ̀nà tá mi dẹ́pẹ́ ìlú àtàwọn ọmọ àṣẹ. Ẹ̀ṣà ń bè lọ́nà ìṣòro. Bóyá àwọn ẹbí máa yẹ bí àpò mọ́mì yìí. Ọmọ. Kí kò wọ́n mọ̀ wọ́n sẹ̀ á ní ṣóòrì.
bóyá ló máa wọ́ tó bá ọba tó. sójà jagunjagun ni wọ́n mọ̀ pa administration. No, they thought very, you know. What is the data? First part is not successful. You leave it. You are doing another one. Second part is not successful. Bishop, she's powerful. What will she be small from market? She will say because people will buy some. tó bá lè ṣe sí ṣebí bíṣọ̀bù ló nílé ibi tó ń gbé yìí tí wọ́n lè yọ ṣọ́ọ̀bù bẹ́ẹ̀. Ẹ̀rù ń ba bíṣọ̀bù gan, ó sọ fún pé ọmọdé má fi mí sílẹ̀ o, wá fi mí sílẹ̀ máa kú o. Bọ́lá ò dẹ̀ sí mi. ó ní Bọ́lá ò sí mi. No, bíṣọ̀bù ni ó ní ọmọdé má fi mí sílẹ̀, má fi mí sílẹ̀ mo lè kú o. orí ti gbọ́n ẹ̀rọ fún. Ní wàá káfọ̀ kó yí dọ́nu fún ẹ mọ̀ pé tí wọ́n bá gómìnà bá wà nínú láìpẹ́ yàn. Ìsànlọ́dá kìíní láìpẹ́ ọ̀tọ̀ ni wọ́n ń gbé. Ẹlòmíì láìpẹ́ pé kó máa níyàwó sílé o. Kó máa gbé obìnrin oríṣiríṣi ẹ̀dá sọ. Ọ̀tá ọkọ̀ sí gbogbo ló ṣẹ́rìṣe. Èmi máa jẹ́ kó máa wá ẹgbẹ́ kó ń jọ máa wà. Nípa àsìkò tó máa fẹ́ jẹun jẹmọ̀ tó bá lè jọmọ tó láì ṣe ní ìsìn ní bàbá tó kú ìjọsìn yẹn bàbá yẹn tó bá kó ní èèyàn sọ́dọ̀ bàbá yẹn ò ní kú. pẹ̀lú tètè kú. Owó dẹ̀ wà lọ́wọ́. owó wà wà lọ́wọ́ ẹ̀ o kò ní tètè kú. ó lè ní internal sickness wọ́n lè ní Bọ́lá ìní bó ní tẹ́lẹ̀sì tí oyún wọ̀ lọ sọ́dọ̀ ọ̀rọ̀ ìyàlẹ́ ṣé kò ní wà òkè ni. Bọ́lá ìdẹ̀ kò jẹ́ kí o fẹ́ bọ̀bọ̀ yẹn gbà tó ní apá ìdàgbà pa ń rẹ̀. Bola fine and it's rich chicken. That's it. Ó ń wọ́ṣìpò oríṣi ṣùgbọ́n owó ẹ̀ ó fi ń kọ́ property káàkiri ìrẹ́lẹ̀ àti ọmọ ó lè fún orílẹ̀ ọ̀nà àjò ìjẹ́kùn tó fún yàn lò ájẹ́ náà ló jẹ́ kó ti lọ láti tẹ̀ tó bá fún nǹkan jẹ̀ láti lọ́ọ̀lù.
tọ́pẹ́ No be ọ̀rọ̀ bá mi gba tó bá ṣe dé ìjọba lọ sílẹ̀ àwọn òde for what? wọ́n bá mi wò wọ́n wá kó lè gba nọ́mbà bàbá wọn wá. I should go and check them. As how? When we dey done, I'll chat him up. I'm sure that she gonna put it that. ẹ̀ ṣáàtẹ̀ ní kó fún ẹ nọ́mbà rẹ̀ dání. èmi àti Amide ń sọ̀rọ̀ ó yóò fẹ́ máa ké ló ṣe pa. mo bí mo ní kí nìkan tó ṣẹlẹ̀ gbogbo tó jẹ́ pé mo lọ iṣẹ́ àgbà treatment ibi tẹ̀ wá yẹn ó ní Yorùbá treatment. kí ló wá ń jókòó ṣe. ní kí ló ń jókòó ṣe bẹ́ẹ̀ ó yẹ ẹ̀bọ́kọ yín sọ̀rọ̀ ṣe máa wálé ó ní wọ́n ti bìí sí i kò fi láti sọ̀tọ̀ lórí àwọn èèyàn ìlú wa olùsọ máa ń jẹ fún mi ṣùgbọ́n ní màmá wọlé ọ̀rẹ́ máa tó gbà pé wọ́n mú ọkọ̀ sí mọ́mọ́ láti wọ́n máa sọ ẹ̀ wọ́n máa tó gbà àwọn onímọ̀ bá ṣe jọ jẹ́ so wọ́n tó ti pò wọ́n aṣọ wọn náà wọ́n rò pé tẹ bá tún délé bóyá àkọ́kọ́ tún lè àkùnrin ó ní gbogbo ẹ̀ náà ni so ó pọ̀ lẹ́kọ̀ọ́ ló kọ̀ọ̀kan ẹ̀ dẹ̀ mọ̀ pé bóyá àtọ̀ bí ìbàdàn fẹ́ẹ́ máa wà ní ṣáàbì. wọn ní vacant apartment ní ilé wọn. ọtún ọkọ bẹ̀rẹ̀ nìyẹn oníkòsí oníkòsí. wọn léèyàn jáde. èèyàn kọ́ àbẹ̀ tó sanwó olé tó lè jáde ní ọkọ̀ tó máa ń mú fún bíbá yẹn tó ṣe máa ń sàn ọkọ̀ fún mi kò sanwó kò lè kúrò ní. wọ́n bá tẹ̀lé dé yẹn kúrò. Ayé ìgbà ni. Yàmídé á wà bẹ́ẹ̀ akáwọn ẹ̀ tí làwọn máa gbàgbé lọ sí school. She don't buy. Babamide kò tẹ̀lé fẹ́ kọ́ ẹ̀ Babamide àkọ́lé tó yẹn ó lóun ti sọ fún un. Do you want to be asking of the children? Babamide yóò fẹ́ kó padà sí bíbá yẹn. Do you want to be asking of the children? Wọ́n kò. Do you want to be asking of the children? They are ṣé mi ní ìbéèrè àwọn ọmọ ni. They are fine. As long as talking to the mother, I'm fine. They are fine. They are good. It's Yamide that is. Tí bá gba nọ́mbà bàbá wọn mo lè béèrè pé báwo ni ṣé fẹ́ gba ilé ni. instead tí wọ́n máa fi. Until a particular give vision that she not. instead wọ́n máa fi lọ rẹ́ǹtì ilé. You know. lé bọ́ọ̀ yẹn kọ́ fún lówó wọ́n ṣe mú èṣe lówó dé kọ́ fún wọn kọ́ fún lówó kọ́kọ́ lọ rẹ́ǹtì ilé kó n fẹ́ lò bẹ́ẹ̀. ó tún bẹ̀ ṣe fún ìyàwó. kó tún bẹ̀ ṣe fún ìyàwó. torí lẹ́yìn. ilé ìtìgbà kò lè tìgbà. ẹni tó lè ṣiṣẹ́ ilé ìfọ̀jú wò lẹ́kìtì lọ tí wò lẹ́kìtì bá wa àbá ẹni tí. àbá ẹni tí ọba ṣe sílẹ̀ yìí á dẹ̀ sọ fún ẹni tó ṣiṣẹ́ yìí. mo sọ pé òní fẹ́ go to that extent that's the problem. lẹ́yìn tá a ṣiṣẹ́ síbi àdúgbò máa bọ̀ kótó pẹ́pẹ́ pẹ̀lú ẹgbẹ́ nìbọn ètò bá gbọ́wọ́. máa mi nínú ẹṣọ olo fún mi mo ní káwá fún yín bọ́ mo ní ìgbọ́ tó wá pé jẹ fún mi tí mo ní ìgbọ́ mi jẹ máa dà mí má fún yín kẹfẹ́ ẹ̀ sọ́dà mi jẹ fún yín nígbà tó wà lẹ́tí wá rí nǹkan bàtẹ́ tí wá rí nǹkan ẹ tó wá mú fún yín ṣé kò rí ṣẹ́yìn tẹ́ mu lọ ẹ̀yin tẹ́ fi sílẹ̀ lọ́nù ẹ̀yin tẹ́ mu dání tẹ́ fi sílẹ̀ lọ́nù Kẹ́kọ̀ọ́ rí aṣọ yẹn. When she was talking, she was feeling kò yẹ kó rí ti torí pé inú ẹ̀ ò mọ́. onídìí tó kún ti fẹ́ gbọ́ kó máa rí kó rọrùn. Nítorí bí wọ́n fẹ́ gbọ́wọ́ ìgbín. wọ́n fẹ́ gbowó ní ṣe bí ètò bá lọ sọ̀rọ̀ yìí sí ọ̀fà lọ́tà ó lọ mọ́ lè sọ pé mi ò pa wọn ọ̀fà yẹn padà ni. ọ̀fà yẹn padà. Ṣé kò dání? ó dà pásítọ̀ kéèdì mo ní ṣe sọ́ọ̀tà mi pásítọ̀ kéèdì sí yín ọ̀ká wọn lára yọ ọ́ ní sí yín wọ́n màmá ka ọ̀fà màmá wà lè rúgbà gbà tó fà yẹn padà lọ bá màmá màmá wà lè rúgbà. ọfà ńlá lòun náà kà pé eléyìí kò lè escape ẹ. ẹ mọ̀ pé àwọn onílọ̀sọ̀ tó máa lè dùn. Nicholas ní àtùpẹ́ lẹ́yìn kan ló wà ní pọ̀ ìdìbò ó ló ń dọ́nu. ó ní kí n tó jókòó ó ní mi sílẹ̀ jókòó tí máa ń tó sáré pààrọ̀. a gbé ọ̀sùn fèsì síbẹ̀. Agatha Madi. aya ṣe bíi ti dashan. ṣé nínú ètí mo lọ sí ilé tí mo lọ gbà kò ní sí yẹn o. ọmọ tí wọ́n pẹ́ pé ọ̀rọ̀ wọn ti máa ṣọ́ ìpínlẹ̀ lọ gbàrú. bẹ́ẹ̀ ni ìka gidi ló fẹ́ ṣe fún mi. ìka gidi ló fẹ́ ṣe fún mi. And they like living life with struggling, suffering. I don't know.
My love is almost done. fóònù abẹ́lá yẹn sọ pé ìlú fàyà hàn ìwọ́n mọ̀ pé kú mi lò kù nǹkan tó ṣe fún mi ó padà lọ bà ló pa. So they are not happy with you. Now they sabi. Pásítọ̀ kéèyàn sọ ìwòlé ti sọ pé tàbárẹ̀ tó sì kìnnà má dàrú má ọmọ ṣáájú àlọ́ kì má ṣáájú ẹ̀ ìwòlé ti lọ kọ́kọ́ sọ kéèyàn náà tún níbi wọ́n tó bá di pọ́ńkì pé wọ́n wá dírẹ́sì ni mo tàbí fẹ́ fún wọn ládírẹ́sì kò sẹ́ni tó mọ bí wọ́n lè tọ́ máa wọ́n máa wá dírẹ́sì ni wọ́n máa fún wọn wọ́n lè tọ́ máa lọ sílé owó dé. wọ́n náà kún sí kúrò wọ́n náà kún sí kúrò wọ́n náà ní lọ wọ́n náà ní lọ. òkè ó dà pa sọ fún un tọ́jú àti tó wá sí. àná wọn náà kún sí kúrò ìyá màmá mi gbọ́ náà kún sí kúrò tó fa ní ilé sí ẹ̀. Nínú ẹ̀mí. no wọ́n náà wọ́n ká sọ fún mi. pé àwọn ìjọba tó kọ̀ tó kọ̀ àwọn náà ti kọ́ lé ìwé òun yìí fún òun ìlànà tó ń lẹ̀ sílẹ̀. ọ̀rọ̀ ni mo sọ fún ọ yìí jákè fún ilé ẹ̀kẹ́ gbogbo mi ṣé mi ń tọ́jú yín ọ̀tẹ̀lẹ̀ sọ pé kì í ṣojú yín. àlẹ́ ẹ̀kọ́ sọ pé tí ìyá mi tó bá gba ọ̀pọ̀ òun tó bá fún nǹkan lára àwọn ọmọ yìí wípé òun máa jẹ́ kó mọ̀ pé sísè ó ti gbọ̀ gbó òun gbọ́dọ̀ dé wàá ṣe owó tó yẹ kó òun láyé ìwọ ló máa dùn. Àwọn ojú àbí. tó tọ́ ojú ayé no òun tó lò kọ́ máa sọ̀rọ̀ wà ní onílẹ̀kìtì ní onílẹ̀kìtì ló bí wọ́n ní kó mo bí wọn. ọ̀dọ́ mọ̀ wọ́n kó tẹ́kọ̀ tẹ́kọ̀ ní tipẹ́tipẹ́ nípa àwọn jẹ́ kéde bí wọn. tó ṣe kí n má lọ bí ṣe máa ti ẹbí sí máa lọ ṣaláda máa lọ fèsì máa ṣaláda. dáàdì ẹ̀dúró ṣé ẹni tó bá bímọ sáyé tó bá kú kí ló ṣẹlẹ̀ sí bí bàbá máa pa padà ní ẹ má sọ bẹ́ẹ̀ ìyá kan máa sọ pé kò sọ náà kò sì ń jẹ́ kéèyàn bímọ ṣé gbogbo ẹ̀ tí má rẹ̀ lọ sí má rẹ̀ bọ̀ bàbá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí mi tẹ̀lé pé kí ni wọ́n sí mi ìṣàwọn omi aṣèlú bẹ́ẹ̀ lọ ahẹ́ kó má ti jẹ́ kéèyàn bímọ wọ́n á sọ pé ìjọba máa lórí àìkọ́ ẹ̀jẹ̀ mi kọ́ òye kọ́kọ́ lọ ná gbogbo ìlú máa ti gbọ́ sórí wa gbogbo ìlú máa ti gbọ́ pé ìyá tó ń ṣọ̀rọ̀ tó jẹ́ ó fà pàdé ìdílé ìjẹ́ kó gbọ́ ìjẹ́ kó lówó lọ́wọ́ kí ni gbogbo ìlú ti máa gbọ́ kí ni fílẹ̀ ọ̀ ìtọ́jú kì í má lọ bá mi tẹ̀lé dáhùn. ọmọ kó bá wò ní ìgò tó di lọ́dún wọn á ní wòlíì wòlíì jíjẹ fún ẹ. màá ní mo sùn ni màá ní fún ẹ wá bá mi pé mi ní ìjẹ́ kó bímọ màá ní wá bá mi lójú oorun ni pé ojú ojú dà bá mi màá ní síìtì ẹ̀ wá tẹ́kọ̀ọ́ mi lè bá mi ní ojú ayé màá ní wá bá mi ní yàrá mi sọ pé ìwòlíì kan ló sọ fún mi màá ní ó lè dẹ̀kọ́ ló dẹ̀ disappear. má dàbí ọlọ́run ní kí tó sọ pé ẹ̀ẹ́dẹ̀gbẹ́ kó wòlíì kan máa bọ́ pápákọ̀ pé òun lọ́wọ́ òun sọ bẹ́ẹ̀ o. àwọn pípín yẹn ò dáa o ṣé láwọn tí ìyá wọn ò ní kọ̀ọ̀kan lè dáàbò wọn ò nǹkan tó lọ́ọ́ ṣe fún wọn wọn ò because some fẹ́ stop nobody tó máa sọ pé stop there but wọ́n ti ẹni bá ní nǹkan. Ní the party. ọmọ yẹn aṣọ́gun afẹ́ struggle kù afẹ́ struggle kù. Nítorí rẹ̀ mo ṣe ń ṣàkọ. Nítorí rẹ̀ mo ṣe ń ṣàkọ. Báwo lẹ́yìn tó bẹ̀rẹ̀? Olúwa dúró tì mí o. Nítorí rẹ̀ mo ṣe ń ṣàkọ. You are lazy and
àti tó wà ní. olówó tó máa fi àpò wọn. àwọn náà lápò àwọn méjì kan wà náà tí máa lọ lórí ẹ̀kọ́ àwọn ní. akọ̀mọ̀ kan lówó lẹ́nu ìsìn bá epo mọ́ epo tó wà ń bẹ̀ ìlú mọ́tò lọ́dọ̀ láàrin àárọ̀. your vehicle is not no take that again o like life is busy on say it's very quiet. ọmọ wọn ní tó bá mọ̀ wọ́n olùsọ̀rọ̀ ló sọ nígbà tí fẹ́ǹsì yẹn tí gíláàsì ẹ̀ tó ti steve tí ò ṣe ṣìkì mọ̀ wọ́n máa dọ́ ẹ̀fẹ̀ jáde lá. ẹ wọ́n rí ẹ lọ́ máa ti táyà tí táyà wọn mọ́tò ọba rẹ̀ wọ́n máa ti bọ̀ láti lé láti mú wá sí títì. ojú orí wọn yìí ọlọ́mọ àkọ́dá mà ni wọn bá ń gbọ́ àkọ́dá ẹ̀dẹ̀. bóyá màá rìn ẹ́ létí jọ́ tó bá wá sí ibà. ṣé dàbí. bàbá ẹ fẹ́ bá wa fẹ́ ìwé. next time. Kálẹ̀kùn ọkọ̀ dé. Àwọn olóòwò ò ṣe bẹ́ẹ̀. ìgbà yẹn kò tí a ọkọ̀ sí mi pé wọ́n lè bá mi ṣe wọ́n lè tún ṣe mi kò ọkọ̀ sí mi rí o kákó ọkọ̀ sí bá ti gbé lọ pé kọ́ bá mi ṣe kéèké ní wáìnì yẹn mi ò mọ̀ pé àwọn pánẹ̀ ló ń ṣe Kọ̀tírọ̀ ò ṣe dá. wọn ò bá ti ṣe Kọ̀tírọ̀ ò ṣe dá nìyẹn. kò ọkọ̀ sí mi pé wọ́n ń ṣe mo rò pé kó ti how ṣe. would you know. I don't know mo ti rò pé bóyá sí ẹ̀ ó ti ẹ̀yin steve tẹ́ pa tó ní ni mọ́tò. mo rò pé ó ti steve pa ni. yẹ̀yẹ̀ you said I'm bad that one. ìjọba ká ó bí ìjọ wá lọ ra pure water wá. data. Mísítà náà tẹ fẹ́ mú un. ok mo tiẹ̀ lómi tí máa mú ẹ̀yin mo ń dà èmi lómi tí mo lè mú olú mo ní pure water sínú yàrá mi. ẹ̀mí tẹ̀sí pé. Ó tún mọ̀ wípé tí mo sọ̀rọ̀ ìlẹ́ lòun ti rántí kò ti di àtàtì. Ọ̀rẹ́ rántí wọ́n ní tíyẹn bá gbádùn ìṣẹ́jú mélòó ni wọ́n máa gbàgbé ìyá ọjọ́ mẹ́ta. Down. Olóòwò rántí máa ń pò ń jẹ Àtàtì láìsí. àtàtì ráìsì.
ṣé ó máa fún ẹ láyè láti jẹ nǹkan tó ṣe sílẹ̀ yìí. Kó wọ́n ṣe ń lépa nísì ìbí ìjùmọ̀ abọ́nú ẹ̀ ní sáré ní sọ pé ìjùmọ̀ abọ́nú ẹ̀ ṣé agbègbè wa lọ sọ wọn á lọ sọ fún. Iṣẹ́ àwọn iṣẹ́ náà lè ó lè ràn wọ́n lọ́wọ́. Ètí bá ṣe wá pé ẹ̀ṣẹ̀ tó ti bá ṣe wọ́n máa pẹ́ bẹ̀ lọ. Wọ́n máa pẹ́ bẹ̀ lọ́rùn. Ọ̀rọ̀ kò bí àwọn ènìyàn tó ní wọn lọ kọ̀ọ̀kan.
resign ní bíbá ìyàwó ti lówó ó ti ra ilé fún So that's why I don't know. ọkọ mọ̀ ọkọ náà wá resign Nàìjíríà tó wà lè join family ẹ̀ náà but wọ́n ló wá ń ṣe taxi driver but iye tó mú wálé kò tó iye tí ìyàwó ẹ̀ ń rí lọ́sẹ̀ so wọ́n á níyàwó wá ó wá di pé òun lè breadwinner ẹ̀ lé òun control ọkọ àwọn ọmọ òun control àwọn ọmọ pé ẹni tó bá lówó làwọn ọmọ máa mọ̀ so máa yẹn wá ń feel rejected bákan ìgbà tó yá woman yẹn wá ra ilé mi ó wá kó lọ sí ilé yẹn ilé tó ra yẹn ó mú àwọn obìnrin méjì ó mú wọn lọ ọkùnrin kan ó fi ọkùnrin yẹn sílẹ̀ pẹ̀lú ọkọ sí the whole house wọn àti ọkọ àti ọmọ ọjọ́ ń gbé bẹ́ẹ̀. That lady is not good. Ìgbà tó yá ó padà wá mú iye ọkùnrin yẹn ó wá fi ọkọ nìkan sílẹ̀ bẹ́ẹ̀ ó fi ọkọ nìkan sílẹ̀ bẹ́ẹ̀ that same month ló send message sí ọkọ pé ó wá ibi tó máa gbé o torí pé òun ti ta ilé ibi tó ń gbé yẹn. So ọkọ ó kọ lóòdù pistol ẹ̀ so mú pistol kan kúrò Nàìjíríà ọlọ́mọ mi ló wọ US ó dẹ̀ lọ rà ní ó ṣàlóòdù pistol ló lọ sí ilé ibi tí ìyàwó ẹ̀ wà àwọn ọmọ ti ṣàyẹ̀yẹ̀ àwọn sílẹ̀kùn fún un ó bẹ̀rẹ̀ pé wẹ́ẹ̀sì ọmọ wọn á sọ pé ṣe sí ọmọ ìjọ ó ṣe kù